Àbọ̀rú àbáyé. Àbọ̀ ìmọ̀ ṣíṣe ògbó àtọ́ o. Ẹ kúrò lẹ́sà. Ẹ kú ọjọ́ náà. Adúpẹ́ sà. Ìbéèrè kan ni ó máa ń tawọ́ tasẹ̀ nínú mi tí mo ní kí n tọ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wà. Ìbéèrè náà ni wípé kí ni ìtumọ̀ èrù jíjẹ lára Ifá? Kábíyèsí o, Ifá olóòtú Olódùmarè ọba àjíkí, Olódùmarè ọba àjígẹ̀, Olódùmarè ọba gọ̀tù àtayémọ̀tù, ìbà Olódùmarè ìbà Fá olóòtú àbúlẹ̀ ìbà númọ̀lẹ̀ tọ́mọ̀lẹ̀, ìbà kọ́ ní bàbá gbèdé ẹni. Ohun tí à ń pè ní èrù ni èrè jíjẹ láti ibi iṣẹ́ ẹni, òun là ń pè ní èrù. Èrè jíjẹ láti ibi iṣẹ́ ẹni, òun là ń pè ní èrù. Ní babaláwo tí ó bá kífá tó dáfá fún èèyàn tó kífá yálà ó gba ẹyẹ ẹlẹ́ni ẹyẹ ẹtù ni àbúkọ ẹyẹ ẹni àbí òbúkọ ni wọ́n sì fi ṣe ètùtù fún un. Lẹ́yìn ìgbà tí a bá ṣètùtù tán tí ẹni tó lọ sí bá ti lọ jáde rẹ̀ èrù tó fún babaláwo lónìí a ò nílò kó dàbí ẹ̀sà àlà ò nílò kó tà. Èrù ti babaláwo nìyẹn gẹ́gẹ́ bí oníṣẹ́ ọwọ́ ṣe ń ṣe ẹgbẹ́ wọn bíṣòwò ṣe ń ṣe ẹgbẹ́ tí o bá rajà owó kan wọ́n lè ta ní ẹ̀rin yẹn láti ọwọ́ ọjà tó tàbí ẹ̀rin ẹ̀ta tó kù òun ni èrè tí òun tajà. Bí ṣòwò oníṣẹ́ ọwọ́ náà bá ṣiṣẹ́ èrè tiẹ̀ náà tó náà bá jẹ́ ibi iṣẹ́ tó gbọ́gbà bóyá ọdún mẹ́ẹ̀dúnrà lórí ọ̀rọ̀ ṣẹ́ pé wọ́n gba èjì wọ́n gba èjì ó lè jẹ́ pé owó kan ló fi ṣiṣẹ́ tó bá ṣe ẹ̀ọ̀kan tó kù èrè tiẹ̀ ni wọ́n á pè ní èrù láti fi ṣe oníkálùkù tí akọ́ tí a sì ṣe ohun tí a ń pè ní ìlú kílẹ̀ tí Ifá yìí tó fi yé wa nínú ẹsẹ̀ Ifá ọdún ìrẹtẹ̀ lọ́wọ́ ọ̀tún ìlú lọ́wọ́ òsì tí a ń pè ní àti ìjẹ̀bù ó sọ báyìí olùmọ̀ rẹ̀ yí wa pé ìjọ ogun ti ń jẹbọ ẹbọ wọn òun igbú nígbà àkàlà tí ń jòkú ìfún wọn òun àkàlà nígbà òrókò tí ń jẹbọ àwọn oníṣẹ́ ìjàgbéni jàgbéni adúlá fún Jèrùgbé tí wọn bí tí sọmọ kọ́kọ́ wà gbọ́n nìrìgbó Jèrùgbé òun lọmọ kọ́kọ́ wà gbọ́n nìrìgbó a sì mọ Jèrùgbé níbi ẹsẹ̀ fáyé ní Ọ̀rúnmìlà bàbá dúdú bàbá kẹyọ òun ní Ọ̀rúnmìlà òun ní ọmọ kọ́kọ́ wà gbọ́n nìrìgbó nígbà tí ó kọ́ Ifá tó mọ̀ tó di pé Olódùmarè wá ka àṣẹ fún pé iṣẹ́ Ifá òun ló máa jẹ́ agbẹnusọ agbẹnusọ Olódùmarè jáde láti lè ṣe Ifá. Ẹni tó bá dáfá fún lórúkọ eléyìí ó yálà ayẹyẹ ajé lórí fún lórúkọ lẹyẹlé lórúkọ lẹyẹtù lórúkọ lọ́pọ̀lọpọ̀ owó bá mú ẹyẹlé tó fúrúbọ fún ọtẹ tó mú èyí tó fúrúbọ fún ọtẹ èyí tó bá kù ńlẹ̀ òun ló ní èrù tiẹ̀ òun là ń pè ní èrè láti fi iṣẹ́ ẹni òun là ń pè ní èrù tí Ifá fi yé wa ń bẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà kọ́ ẹ̀kọ́ tá a mọ̀ sí Jèrùgbé tó kọ́ ẹ̀kọ́ tó wá ká aláṣẹ fún gbogbo àwọn ìwé ẹni wá ti kọ́ ẹ̀kọ́ o òdìdẹ gbọ́dọ̀ máa jẹ èrù. Eléyìí tó fi yé wa pé ó kéré pátápátá jù lára ẹsẹ̀ kọ̀ọ̀kan ẹni tó wá ṣetán láti jẹ èrù tó fẹ́ jẹ èrù ó gbọ́dọ̀ mọ̀ ó ti á kéré jù pátá bí ẹsẹ̀ mẹ́rin lára odù kọ̀ọ̀kan láti máa fi jẹ èrù. Gẹ́gẹ́ bí oníṣẹ́ ọwọ́ ẹni tí ò bá kọ́ sí ọwọ́ tó bá lóun ó jẹ èrù ló fa alákòóyá pé òun kó sí ọwọ́ ó sì lọ ra ó gbéṣẹ́ fún báwọn máa gbéṣẹ́ fún tí wọ́n gbéṣẹ́ fún tó ọjọ́ ṣe ìṣirò láàrin ara wọn tó iṣẹ́ báyìí tá a fẹ́ ṣe yìí o 3,000 òun ni iṣẹ́ yìí ó parí o ó sì kó owó fún ọ̀nà 1,500 síbi iṣẹ́ tó ṣe 1,500 tó kù òun ní èrè yìí láti fi iṣẹ́ ọwọ́ òun ní èrù tí àwọn babaláwo náà ń jẹ láti fi iṣẹ́ tiwa náà láti fi Ifá kíkì àbí ìṣẹ̀gbọ́ wípé àbí òṣìṣẹ́ yòówù tí a ń fi iṣẹ́ Ifá ṣe. Ọjọ́ tí Jèrùgbé sọ bí ìrìnàjò Èrùgbé ta pè ní Ọ̀rúnmìlà tó wá ka aláṣẹ fún gbogbo ọmọ ìkọ́ lẹ́yìn tí eléyìí tó wá fi ń jẹ́ òye wa tí Ifá tún fi ń yé wa pé ọmọ tí a bí tí a béèrè ẹ̀ṣẹ̀ ìtayé rẹ̀ tí Ifá ní òkò iléèwé ní ó lọ tàbí iṣẹ́ ọwọ́ ní òkò tí ó wá kọ̀ tí ò kọ́ ẹ̀kọ́ báwo ló ṣe fẹ́ jèrù ẹ̀kọ́ àbọ̀ máa ń jẹ́ ìníyà tó pọ̀. Fún ìdí eléyìí
ìwọ tí o bá mọ̀ iṣẹ́ tí a fi ṣe tí a fi ṣomi tí a fi jèrò láyé kò ní kéèyàn kó ṣe tó yanrantí ó múra sí ẹ̀kọ́ kì í jẹ́ kí èèyàn jẹ ìyà ẹni tó bá kọ́ ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́yè lára àtẹ̀jọ́rò tí ifá yẹn kọ́ wa láti máa jẹ èrò. bàbá ẹ ṣeun púpọ̀ mo dúpẹ́ púpọ̀ gẹ́gẹ́ bí èrò tí ẹ wí tí ẹ ní pé ó túmọ̀ sí èrè tí gbogbo ọmọ aráyé tí wọ́n ń lé káàkiri ǹjẹ́ ó wá tọ́ kí babaláwo kó fún ọ̀gbẹ̀rì lérù jẹ? ẹ kú iṣẹ́ gẹ́gẹ́ bí àkọ́tọ́ èrù jíjẹ láti pé ká fún ọ̀gbẹ̀rì ní èrù jẹ kò tọ́ kò bójúmu. ìdí tí kò fi bójúmu ni wípé tàǹtórí èèwọ̀ àti tàǹtórí pé ìgbéraga má bàa wọ́ kó má pé tó àwọn ti mọ ọ̀tún àti òsì pé kò ní jọ wọ́n lójú nígbà tí ọ̀gbẹ̀rì náà bá ṣe irú nǹkan báyìí pé tó ó fẹ́ dáfá ó wá dáfá a ní tó lórúbọ ní ògùn kọ̀ọ̀kan àbí lórúbọ ní àkókò ẹ̀jẹ̀ nínú tó wọ́n fi ṣe nínú tó yẹ pé fúnra wọn náà wọ́n jẹ kò ní nítumọ̀ sí àwọn irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. gẹ́gẹ́ bí ifá ti sọ fún wa lára ògbèrí kúsá ifá ti gbogbo àwọn sọ̀rọ̀ pé ọ̀gbẹ̀rì ò lẹ́tọ̀ọ́ láti máa pín èrò fún nígbà tí ifá sọ bẹ́ẹ̀ báyìí pé bí ẹlẹ́gbẹ̀rí bá gbọ́n lágbọ́n jù babaláwo ní máa rí ajé jẹun adébáfárúndù sísàrò ògbèsà arúndùrù yìí òun túmọ̀ sí ẹgbẹ̀rì nínú fáyì arúndùrù ó wà lọ sí oko aláwo orí fọ́ arúndùrù ó wà lọ sóko aláwo tó bá fẹ́ kí nǹkan tó ń ṣe ìṣàn o wàá lọ rúbọ lóbu kọ̀ọ̀kan arúndùrù ó wá wò pé báwo wọn sì lè fẹ́ rẹ́ òun jẹ ẹ̀rẹ̀ tí wọ́n gbà tí wọ́n rí fóun bẹ́ẹ̀ bórí nìkan wọn á lò ọlọ́gbẹ̀rì arúndùrù tó wà lọ ra òkú ọlọ́jà ó sì pa á fúnra ẹ̀ ọwọ́ amórí ògbè lọ sọ́dọ̀ babaláwo àwọn tó ń jẹ́ babaláwo má bàa kó èrù jẹ látara ẹ̀ ọwọ́ àgbẹ̀ fún babaláwo nígbà tí wọ́n máa rúbọ fún eléyìí rúbọ fún òun tó ń ṣe arúndùrù lórí ó bọ́ síbi ọmọ ẹ láì mọ pé ohun tí ẹlẹ́gbẹ̀rì ti ń ṣe fúnra rẹ̀ ó pọ̀ ju nǹkan tó fi ń ṣe lọ pé nǹkan tó yẹ kí wọ́n ṣe ní ẹgbàá kan owó ìgbìgbà ẹgbàá wọ́n fi padà máa lọ ná sí léyìí tí nígbà tí wọn ò ní ìfọkànsìn tí wọn ò sì ní èyí tó pé ọgbọ́n bèébé ni ẹlẹ́gbẹ̀rì gbọ́n ní ara odò Ifá ti bá fi sọ pé ìdí nìyẹn tí ọba babaláwo gbọ́dọ̀ wọn fi fún ọlẹgbẹrì ní èrù jẹ ara ẹsẹ Ifá ìṣòro bẹ́ẹ̀ lọ ọgbẹrì kìlọ. ÌṢԵÍTÍ TV.